Sakira dide kojo Omoluyole dide kojo Adesiyan dide kojo Omo oni eru dide kojo Sakira bere mole kokore o Owo mi le bere mole kokore Adesiyan bere mole kokore o Sakira bere mole kokore Kori inu e ma ba to deje Ki won ma se jako ba ta fe gbe Owo mi le bere mole kokore Oni lojo pe to yin baba Sakira Oni lojo pe to yin baba Oba ti odo ju adura ti e Oba ti o ja se ti o woro re o Oni lojo pe to yin baba Bawi Oni lojo pe to yin baba Nitori Sakira Oni lojo pe to yin baba Oba ti odo ju adura ti o Oba ti o ja se ti o woro re o Oni lojo pe to Baba bi eke ti odo bi eke ti odo bi eke ti odo bi eke ti odo ayera madun ayera madun bi eke ti odo olorun ma jo se yi la se ma Ami o, Olorun ma jo se yi la se mo. Baba loke ma jo se yi mo laye. Olorun ma jo se yi la se mo. Adota ma lope o, adota ma lope. Ya mi Sakira adesiyan tin sojo bi loni. Ibalode to ni o Owo mi lere mo ba ori ba fo lohun bo ba gode o Kabi o ti o ba se da orun Oba titi nbe ki bebe o to mo nbe ni Ilaya laura bi lo ba to ma be ni gba ti bebe oni le si mo Eba mi pe di ologun ero Won da ko eba mi pe bi oni wo fa wo gbon Won eba mi pe o boya ori re yo dide Iya mi Sakira adesiyan tin sojo bi loni Owo mi le na ni mo wa ki e ti sodun eleyi na e tun se teni Se oni ramaye Omo adoroshidi opo ola Omo ajalaruru tin sojo bi loni Orun dede ko dele fun baba rabi amo ti o si nile aye mo Omo won ni badan nile oluyo le niyo Ninu le baba re o ma je gbin yo o ma je gbin je karawun Omo mi sura ola ide o Omo won ni ye roki Iye roki an lo fa mojo ni sele mo mo re won bo dele Sakira adesiyan Dakun ma so pe mo ba oloye mo pe oloruko loruko loruko la npe lade lade loruko loruko la npe loye loye loruko loruko na pe ran baba to bi olomo mo pe mi ba dupe o Oyo mo ba dupe o Adota odun nile aye o ki se kere mi Opo eyan lo fe sere yi
orise imbi opo lojo bi isile aye to ti ifile saso bora emi wa ba odupe o mo ba odupe mo ba oyo alhamdulillah rabbil alamin shakira mo ngbo adesiyan da fun mo gbohun enu mi ya ridwo dola da po tin sojo bi lo ni Yeah, kodija ola peju ti sodun lo ni mo wa ki ya Muhammadu Rabiu na ni mo wa ko bere fun beti re banja o saki ra beti re banja mo ni o mo mi kan awon mo ya re loran mi wa si gba gede awon aburo re na ni wa mo ki yo ni ki ya nu won ni wi pe o won ni omo iya dun ni omo iya dun ni o kiku ma pa omo iya dun ni won ni egbon wa tin sojo bi lo ni won ni asiwaju dada ni asiwaju rere ni won ni omo kan bi egbagbe jo lori ire omo ni won ni obirin takun takun obirin takun takun won ni obirin ti fomo kun orin ni kan jele gba won je won ni e ti sodun eleyi na e tun se te ni se oni mo boji omo nile aye awon aburo re na ni nke opo mo sa modun le aye na ji mu ni kin ke opo mo sa modun ka fila ni kin ke opo mo sa modun le aye Abdurashid ni kin kin yin pe mo sa modun won po odun ayo odun dunu lesi mo se mo pele ya o ya mi saki lati sojo bi loni odile babe yi mo fe ba yin dele e ba nko mo ke lati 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 la e ba nko mo ke lati lati omo oke badan omo oke badan omo oke badan omo oke badan lagelu ole mi de mi omo oke badan lagelu ole mi de mi omo oke badan gbogbo ko yiri gbogbo ko yiri omo badan isere ni kankan ogun ko yiri rara rara oloju eni to le lo o oloju eni to le lo sakira oloju eni to le lo o oloju eni to le lo bi mo ba re badan nile oluyole oloju eni to le lo o bi mo ba re badan nile oluyole oloju eni to le lo ya mi sakira mo pojile babe yin won ba yin dele oluyole ni o oluyole ni o ma je gbin o ma je gbin je kara won ma fi kara won fori mu ibadan maja maja te kara waju leru omo agbo sasa mo sa niyan o ma gbo yaya mama ya omo oke oke gburugbu igbo te fi bo sabari igbo suru ni baba yin fi bo logun ologun o ni gere o sabari o goja nijoba dije ere jajo ranse po logun nijoba dijo jajo ranse po sabari leyin agbo dudu ni baba yin fi bo sabari ewure dudu ni baba yin fi bo logun marima kogun ibadan ilu ojo ilu ajayi ilu ibikunle ilu ogun mola olodogbo kediri loju ogun agbala ogun mola joko baba elomi lo agbala ogun mola ti wa tokoko nsare olopin mo le ni sobole akeniyan marikeyan gbangojo lero ti mi we ni larolu arolu owo olokike arogbojo omo ni kemi ojo toya mo ni e ma se gbe mi foya gun to mi ojo to sa e ma se gbe mi fo
sa lawe imbi ke inti wa di ke amu se ye mo ni ke yin gbede oni mi ojo omo arolo wo ni yin ola mi ojo omo dana yonke saki la ninu le baba re ni ninu le baba to bi olomo orun dede ko tele fun baba rabi amo ti o sin le aye mo baba re o sika ko binu eni ko binu eni ko binu eni kankan ko to jade laye Ibadan kuku ni da konlu kon lo ko te gbogbona Ibadan merere meru aberu mu won lojo ogun ninu le baba re ni ya mi adesiyan mo po tun dile mo mo re won bo dele e fi eru ki mi o e fi eru ki mi o bi mo ba binu e fi eru ki mi o ero kini sele mo mo re olofa mojo la lo mi ni o la lo mi ni o ma bi sujo ko jakadi loro to fa ijakan jakan eleyi de mi ja lo fa nile ola lo mi lojo ojo si ja un soju tani o soju ebe o soju poro ninu oko iba soju oloko iba la won mo pinre la re nkan o gbodo ju kan bi kan ba ju kan lo nile mo mo re ogun ni mo ko won roro ola lo mi ni o ola lo mi ni o ma bi sujo ko ede pepe ti mo ba lejo mi o ba re lejo mo ninu le mo mo re ni omo gunu gbo ni yin eleyi ti mo ri ti mo da sakeru akala magbo ti mo ri ti mo da sakembe ko ola lo mi ti mo ri ti mo da sala nlapa iero ki ti mo ri ti mo da sala mi lo be e si rara la mi be ba la mi e da ku e ma je ki a be ojile lapa mi omo bi su dara gbadọ ki olofa bi di o menu ninu le mama re ni ori oje ogbo bi olugbogbo ti gbo sakira adesiyan ti sojo bi lo ni ori oje olabi la segba lala eyan to ni orajo pe ko mo bo lo ni de banle be eyan ba gbe ko to je oluware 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 ni oji si lagbaro olohun oba ya ridwan ya khadija ya muhammadu rabiu ti sojo bi lo ni lojo tebi ba n pale won o ku ni ba won si nile lo ojo tebi ba n po na o ku ni ba won rode o wa ni riun gbe sonu bi o se bi omo aridunu lori di banu je mo lowo gbogbo bi to ti rowo olohun obo ni je ko di mo yin ya mi sakira ti sojo bi lo ni adesiyan owo mi lere mo wa ki melo le ni ti wesa ti seluja ewe kun we satan e so layo le tun wa yan fanda loju arobiro ni teni fe teni ti o fe eyin ti igunge olalagun ye koni baje fun o ori adiye ki buruko ye dudu ori adiki buruko moyo lorun ni mo so beni oba lo ni lo gba re kari olohun obo ni gba fun n ko ni wa bo wa banu je eni eleni o ni gba se re se o ni si wa wu ni waju oloju mare oba asiri eko ki n tun loju ewe asiri ega ki n tun loju ada asiri re oni to ara papa la n be to jojo ni sowo ko mo le naja popopo laro ta mo le ko si bo se le pe laye to o ni mo sare omo o ni foju sun ko omo o ni mo boje omo nile aye awon aburo re na ni iwo mo ki yo po mo sa modun won po ti so dre eleyi na wa tun se te mi si ninu owo ninu dera e ti se 50 ninu owo e se 60 ninu dera nile aye e se 70 ya mi sakira ti sojo bi lo ni ese 80 ese 90 ese 100 pelu owo atalafiya ta iku ti se balẹ oro jare agbe setan agbe ferele o aluko setan aluko ferelu ko sun be me ni se gbohun erin ni
be mo sa se be ji o lo be be mo mi se be gbo won enu mi islamia ke mi le mi je omo gbo tere yo bi o le ni ere pa bi e mu ipade tu dojo mi o dojo.